many birthdays, happy birthday, many, many happy returns. Happy birthday, many, many happy returns. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ káalẹ́ o. Ẹ kú ìjókòó, ẹ kú ìdìde, ẹ kú ìfẹ́, ẹ kú ìnáwó, ẹ kú ìnára. Ẹ ṣeun, gbogbo ala máa dàgbà, gbogbo ala máa rọ́mọ kẹwàá. Orú nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ní ilé gbogbo wa. Àwọn tí òbí wa ti 70 tó ti 80 wọ́n á tún dàgbà jù báyìí lọ. Àwọn tó orú nǹkan báyìí ń wù Ọlọ́run á fún wọn ṣe. Àkàrà òyìnbó kéèkì lèmi mọ̀ sí. So cake, it symbolizes sweetness and happiness. Mo mọ̀ pé gbogbo àtàwọn àmì kò tí ì séyàn tó taste cake tó korò. So cake, ó dùn, it's sweet and it symbolizes sweetness. Èèyàn dẹ̀ lọ sí celebration kankan láì jẹ́ pé wọ́n gé cake. Tó bá yẹ pé èèyàn lọ fún birthday ni wọ́n máa gé cake. Tí èèyàn bá lọ fún wedding ni wọ́n máa gé cake. So èèyàn lè a ceremony or celebration is not complete without cutting of a cake. So the ingredients that make a cake bring sweetness together. Daddy and mommy has been together for over 40 years. No, actually 50, because the oldest child of this union is over 50 years old. So that indicates that there has been sweetness in their life. So to bring all this celebration together, we have to cut the cake. And what I'm going to ask you all to do is we're going to spell out love, which is L-O-V-E. After we spell it, mommy and daddy will cut the cake. And mama indulge me, mama be one. Everyone team feed around one for a long time. So níṣojú gbogbo wa say, mommy and daddy want to be hàn síra wọn. Ìfẹ́ tó ti fi hàn for over 50 years. Want to be hàn wá níṣojú everybody sing. So mommy, ẹ bá mi fi ọwọ́ sí orí cake. Daddy, ṣé everybody is ready, abi? So we're going to spell love. I wanted us to spell longevity, but yamati gudu. Chemo, yeti gudu. So I cut it short. So we'll spell love, which is L-O-V-E. So on E, our cut it. Daddy, I teach it. Okay. All right. L-O-V-E. Love. Alhamdulillah. All right, it's your cake. So, our daddy ni na ma ba officiate bon ṣe ma nso ma fi yan fún our daddy àkàrà. Ẹ ṣé ta. Torí Ọlọ́run. God day. Ǹjẹ́ mi náà kí mo sì dá ilé báyìí? Èmi náà mo sì dálẹ̀. Mọ́mì, ẹ bá ń kéékèèké ẹ dákun ẹ má jù ú tóbi pọ̀. Ẹ dákun kéékèèké. Jẹ́jẹ́jẹ́jẹ́ ni eégún àgbájó. Ọ̀yà mọ́mì ẹ̀yin ni kẹ́ ẹ kọ́kọ́ ẹ rọra mú díẹ̀ kẹ́ ẹ má jẹ́ ọ̀pọ̀ jù ẹ fi sí. Ṣé gbogbo wa là ń wò wọ́n? Tíntínní àfi ń ṣàṣẹ ni tíntínní. Torí Ọlọ́run. Ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ́mì. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Dádì, ẹ̀yin náà rọra mú díẹ̀. Kẹ́yìn náà rọra ẹ fi sí wọn lẹ́nu. Torí Ọlọ́run, mọ́mì. Olúwa. Wọ́n fẹ́ wo bẹ̀ ṣùgbọ́n bí n bá wo bẹ̀ bóò ni wọ́n ṣe lè rí bí ṣe ń ṣẹlẹ̀. Ọ̀dà kò burú. Ẹ ṣeun adúpẹ́, mo rò pé ó ti dà. Ẹ ṣeun adúpẹ́. Thank you.
bàbá àti màmá láti bá wọn ya fọ́tò. ọmọ èèyàn náà bí tọ́nítọ̀ ń kó pẹ̀lú náà kó lówó. Èjìdé bèrè bá ti ya èrè yá o bèrè bá ti ya o ya tètè gbà. Èjìdé kò tètè gbà lẹ́nu mi kò tètè sọ́dọ̀rin Èjìdé bèrè bá ti ya o ya. Alájà táyé ìbá tù ọmọ ilé wa. Orí mi ọba tètè la kọrí ọlọ́la máa pẹ̀ mí náà ní ṣe. Àtẹ̀wọ́ mọ òbálà mi ò mẹ́ni tó kọ́wọ́. Àtẹ̀wọ́ mọ òbálà mi ò mẹ́ni kọ́wọ́. Ọ̀run ló ṣùgbọ́n tí mú ìwà sáyé o, ajá mú iná. Atlanta làwa yìí ha. Atlanta Georgia. Torí bàbá wa àti màmá wa. Tó ń sọ ọjọ́ bí òun lè ní. Jasporo láti ṣeré lọ́wọ́. Èní on the 1st of August year 2015. Alájà táyé ibà tù mí, màmá ìdùnnú ní lọ́dọ̀ ọ̀tún mi. Ayọ̀mọ́rílé wádà àwùdá mi lòkè Ìbàdàn nílé Olúyọ̀lé o. Àyà bàbá lájẹ́ òní kò yí mọ̀ àbá ẹ̀ délédélé. Òyìnbó aláṣọ ni.
bí olókun àpẹẹrẹ. Àṣírí tó jó bí olókun àpẹẹrẹ. Àtọ̀rọ̀ kéyàtò yóò ṣe. Àtọ̀rọ̀ káyàtò yóò fọmọ yọ. Ó sanwó bàbá tó dé alájà lọ́wọ́lọ́wọ́ Rọ̀ṣídà tù mí o. Rọ̀ṣídà alájà yóò ṣe ayé bàbá tó dé mi náà rò. Onírè òwe sọ̀nù yóò ṣe bí ọmọ. Rọ̀ṣídà tù ó parí àdúgbò. Rọ̀ṣídà tù ó parí àdúgbò. Rọ̀ṣídàtù ó parí àdúgbò. Rọ̀ṣídàtù ó parí àdúgbò. Ọkọ títí aláyọ̀ títí. Ọkọ títí aláyọ̀ o. Ọba lóyìn ó parí mú kàn fún. Ẹ̀kọ́ bá lóyìn tó náwó. Ìmọ̀lẹ̀ kárí ayé. Àlẹ́ ẹni tó bomi sẹ́nu kọ́ ló máa fẹ́nu. Ẹni tó paná sí agbẹ́dàgbé pọ́n. Ọ̀rọ̀ yẹn kó máa dàbí òwe. Olóde elépe òbí lòdù bá gbajúgbajà ìmọ̀lẹ̀ kárí ayé. Alájẹ Akíìmù, torí Alájẹ Akíìmù mi àdùn báyìí má tó ṣí o. Ọmọ bàbá Alájẹ àbí èmi o. Alájẹ Akíìmù bàbá ẹ̀ délédélé. Olórí oko bámbám, òyìnbó tó ń ta mọ́tò. Akim Cash. Adékúnlé Òkàrè ọkọ̀ ìdámọ́lá. Bàbá Máyọ̀wá mi Àyíṣàtù. Owó bàbá Málíkì máa bá ẹ délédélé fi kalẹ̀ níbẹ̀ yẹn o. Ọmọ Alájẹ Aliyu mi ẹ̀ka wọn àkókò. Akim Cash ni bàbá mi rà o. Bàbá mi rántí. Kòkòrò tó jẹ́ fún ìyájà rẹ̀ pọ̀ o. Kòkòrò tó jẹ́ fún ìyájà rẹ̀ pọ̀ o. Wọ́n ní wọn àbálẹ̀wé kó dára mọ́. Ayé ló
olóríire ni. Ọmọ ilé wọn mọ̀ yé nìyí mi. Àti mọ̀ yìí nìyí ẹ̀ ọmọ ilé wa o. Pẹ̀lú alájú wa ìdí mi ọmọ ilé wa. Wọ́n lè bọ̀ lẹ́yìn ìjàgbọ́lábí tó lọ́ra wájú. Ọmọ wọn ló fi Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ọmọ àjẹgbẹ́jẹ faraó ẹjọ́ akọrin òfin Ìbàdàn fún. Pẹ̀lú ìyàwó rẹ̀ máa wọlé máa rọra o. Àmì náà tún máa wọlé o. Ọlá ìtàn bèbí mi àmì náà. Ọlá ìtàn máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àríkẹ́ alájà mi máa bá ẹ délédélé. Ayáwó yéjì ni mi àríkẹ́. Ayá alájí mọ́ yéjì ni mi. Ayọ̀ mọ́rílé wá alájà yóò ṣe. Àmì náà alájà dáúdà o. Ayá alájí mọ́ yéjì ni mi ọmọrílé wá. Kẹ́lẹ́ kan ò ní ṣe ìgbóná gbọ́ndé kúrúkúrú lásán bá sá. Kíní kan ò ní ṣe. Alájí mọ́ yéjì ni mi o. Ọmọrílé wá alájí yóò fọmọ yọ. Bó bá dé kó tán lé. Bó wọlé kó tán lòdì. Ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ ló kú bí owó dọ́là ni. Ọkọ̀ alájà mi náà tún mí o. Ọkọ̀ mi náà màmá mi wọ́n láì tán mi àríkẹ́. Àríkẹ́ bébí yóò fọmọ yọ. Àríkẹ́ bébí yóò ṣe. Àríkẹ́ bébí yóò fọmọ yọ. Àríkẹ́ yóò kárí orí ọgbọ́dọ̀ mọ́. Àríkẹ́ nìkan ò ní ṣe ìkùnà kúndé kúrúkúrú lásán bá sá nìkan ò ní ṣe. Ayọ̀ máa yẹ wá bẹ́sẹ̀ kókó jù bẹ́ẹ̀ lọ àkùnlé o. Bẹ́sẹ̀ kókó jù bẹ́ẹ̀ lọ àkùnlé. Onílàgùn ọ̀làlà o. Onílàgùn ọ̀làlà o. Aláàtìwò nílé iṣẹ́ oríwájú ọ̀rẹ́ ọ̀pọ̀lúwà ni o. Ayọ̀ mọ́rílé wá dáúdà ni o. Òdì kàtà márùn-ún bàbá ti rán ní ọ̀la o. Ṣé Bọ́lá ló fi ra ẹ̀ hàn? Ìwọ máa yọ parílé wá. Dáúdà ní Ìbàdàn. Tó gbélé ọlá kalẹ̀ ní Ìbàdàn. Tó tó fowó dára ní Ìbàdàn. Tó ṣòro fúnilé pẹ̀ lálejò. Òdì kàtà márùn-ún o. Òdì kàtà márùn-ún bàbá tẹ̀lé nìyẹn lọ. Àmì náà wà á jèrè o. Bẹ́lẹ̀ táàkì màmá ilé wa náwó. Ayọ̀délé kì í bọ̀dẹ̀ àbàbà ọmọdélé. Bàbá Túndé aláàtì mi máa bá ẹ̀ délédélé. Ọlábísí kì í bọ̀dẹ̀ àbàbà. Bàbá Mọ́rẹ́ ní kẹ́rù. Bàbá Mọ́rẹ́ ní kẹ́rù nípa àdán ọmọ wa tó ké padà nílé Olúyọ̀lé o. Olúyọ̀lé làwọn làmọ́. Adúwé ìdúwé ẹ̀yà
Para
Thank you.
olùyọ̀lẹ̀ ayọ̀mọ́rílẹ̀ wà ní dáhùn àbàbà ayọ̀bàbà láti òní èyí. ìdá méjì ìbàdàn tó pé lẹ́nu ẹ̀kan ṣoṣo ọmọrílẹ̀ wa àti dáhùn àkárí bàbá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. olówó ní ìkọlà èdè ilé mú iná tó ọ̀làdé àwọn lẹ́mọ̀ràn àbá o. àbúrò ní ẹ̀ka ẹ̀ ọ̀làdé lamẹ́ríkà bàbá ìbomú ní lọ́dọ̀ tiwa. aláṣọ ìdí property bàbá pààrọ̀kù bàbá kàdíjà bàbá pààrọ̀kù bẹ̀rẹ̀ jó bàbá kàdíjà tó kàdé ẹ̀ka wọ̀ láìdé ó dá láìdé ó láìdé ó láìdé ó láìdé. bàbá ní pààrọ̀kù láìdé ó. òyìnbó tó ta mọ́tò láìdé bàbá ní pààrọ̀kù láìdé. òyìnbó tó ta mọ́tò ewu bàbá ní pààrọ̀kù láìdé. ọmọ ilé wa mi pààrọ̀kù ọmọ alájà táyì ìbátú láìdé. ọmọ alájí dáúdà láìdé. ọ̀láìdé lamẹ́ríkà láìdé. láìdé o láìdé o láìdé o láìdé o. láìdé lamẹ́ríkà láìdé. òyìnbó tó ta mọ́tò láìdé. ọ̀làlẹ̀ òní tán o. olè lamẹ́ríkà dùn káwá jẹ́ níbẹ̀ o. àti mú ìdí. olè amẹ́ríkà dùn o. ó ní mú ìdí ní máa bọ̀ o. ọ̀làdé lamẹ́ríkà ó yàtọ̀ fún ọ̀làlẹ̀ òní tán o. òyìnbó tó talé. ó talé bàbá kádíjà. Gbogbo Amẹ́ríkà ló ná bàbá kádíjà tó yé so. Bàbá kádíjà tó yé ọmọ yọ. Òyìnbó lówó. Bàbá kádíjà tó yé so. Owó wa ẹ̀ ò lè tán o. Àlọ́ lálẹ́ ẹ̀ ò lè tán o. Láìdé o, láìdé o, láìdé o, láìdé o. Òyìnbó tó ta mọ́tò láìdé o. Láìdé o, láìdé o, láìdé o, láìdé o. Òyìnbó tó ta mọ́tò láìdé o. Òyìnbó tó ta mọ́tò láìdé o. Ọmọrílé wa aláàjì láìdé o. ọmọ alájà láìdé ọdún láìdé o. òyìnbó tó ta mọ́tò láìdé o. láìdé o, láìdé o, láìdé o, láìdé o. òyìnbó tó ta mọ́tò láìdé o. àwọn tó ní òyìnbó tó ta mọ́tò yóò ṣe. Agadans, ọláìdé, ọláìdé ò káàárẹ̀ òyìnbó ní owó, ọláìdé yóò máa pè wò. ọláìdé àwọn tó ní èèyàn tó ní tó ní rẹ̀ ooo. àwọn tó ní o bàbá ní wájà, tó ní bàbá mọ́ ní tó. anáwó náà ètò ìdílé olóyè ọba ajá mọ́ ìmọ̀. tó ní èèyàn ládé làdé o. èèyàn láìdé dé padà o. ẹ̀gbọ́n ládé dé padà o. bẹ́ẹ̀ni tó ní bàbá náwó òyìnbó tó ń tàbá tó o bàbá ẹ̀ dé lójúlé. tóbi ó lè jẹ́ gbọ́ngàn kan yìí.
bọ̀ máa rí lé wa alájí Dáúdà o ají Dáúdà ní Ìbàdàn bàbá alájẹ òní kò yí o. ládìládì ọkọ̀ kẹ́yà bíbí olójú tẹ̀mí àgbẹ̀dẹ̀ kó máa rẹ̀ kọ́ ètò ìdókòwò ra bàbá o. ibi lépele kẹgbẹ́ ń pọ̀ sọ. ọmọdé wa ẹyẹ apárò kò lè mọ̀ bẹ́ẹ̀. ọ̀rẹ́dì olókùn àkèrèdì ọlọ́fà o. ẹ̀yìn tó gbogbo báyìí ẹ̀rọ. kẹ́yà bẹ́bí ọmọdé wa wà nídìí o wà ló bá ìwé o. ọmọdé wa wà nídìí o wà ló bá ìwé o. ọwọ́ bàbá ní kálídì yóò ṣe. ọwọ́ mi kọ́ lélẹ́yìí ọmọ wa ló fẹ́ padà lẹ́ni olúyọ̀lé ọmọ jẹ̀fẹ́ jẹ̀ kára wọn èyí àtàjáde tó jẹ́ wọ́n dẹ́kun ọkọ̀ bọ́lá sàdé mi àbúrò. àti wàá ìdí ìlú náwó ta ló fọ́ pé kò sówó ìpàgọ́ ọ̀pọ̀ fùtù orí ẹlẹ́gà ló bá jẹ́ bó ti sọ. ọmọ alágbàtà yìí bá tó yọ ọmọ ilé wa ọmọ ilé wa alájà mi máa bá ẹ dúlódúló. ọmọ ilé wa wáyé di bàbá mo lè wá wọn kọjú wáyé ó lè máa jó ọ̀rọ̀ apàpà dodo. ọmọ ilé wa alájú wáyé dù bẹ́ẹ̀ lọ́ládé alájí bàbá náwó bàbá yóò padà ọláìdé. ó ṣe náà ni ó máa ṣe màmá yìí wá padà o. ẹgbẹ́ ọlọ́sìn bọ́ èdè ni mi ò máa rí ilé wa o. àbúrò alájí mọ́ èdè ni mi ò máa rí ilé wa ọ̀làdé lamẹ́ríkà o. ẹgbẹ́ wa ìdí yóò ṣe bàbá alájà tá a yí pàtó. kọ́lá náà mọ̀ bàjẹ́ pẹ̀lẹ́ náà mọ̀ bàjẹ́ o ẹ̀bá mi sọ mi ká. ọ̀làdé ó gbé wọn ó gbé yé ó gbé wọn ó gbé yé. ọ̀làdé lamẹ́ríkà ó gbé wọn ó gbé yé. àgbẹ̀nì àwọn dàda bàbá connection. ọ̀làdé lamẹ́ríkà ó gbé wọn ó gbé yé. àjíwá ìdí o ọmọ ilé wa mi ó gbé wọn ó gbé yé. ọmọ marílé wa Dáúdà o wọ́n gbé wọn ó gbé yé. ó dẹ̀ ìwé. ọmọdé wa alẹ́ bí èèyàn kọ́ lọ́lọ́run mo ní sọ lọ́wọ́ bá ní. ẹni ò lè pa kádàrádà láéláé kọ́yé bínú orí lásánlásán. ẹni ọlọ́run náà ti dá orí ti dá yẹn náà àyànmọ́ ní kádàrá o. ọmọdé wa Dáúdà o bàbá ní ìpàdé o. ayọ̀rọ̀ sílẹ̀kì ayọ̀ bàbá sílẹ̀ olójúdó mi ò kẹ́kẹ́ bú alájà ìdílé pẹ̀lú ọ̀gbẹ́ ra bàbá o. wọ́n láwọn fẹ́ sàlàjò náà fẹ́ jó pẹ̀lú màmá wa alájà kúndé àtù wọ́n lọ́jọ́ bí èmi wọ́n láwọn náà fẹ́ jó. aláìlé alájì yé ṣe àjíwá ìdí ọmọ ilé wa o. àtòní látàlá bàbà wọ́n ní mo ti ń bọ̀ wá apádà sí àbúrò nípa ìlàìláyé lọ́lọ́lọ́wọ́ bá.
jèrè ọmọ wa. Bẹ́ẹ̀ láti ń dòde bàbá náwó wọ́n sanwó alájà kúndínlá tù lọ́wọ́lọ́wọ́. Àmọ́ ọlọ́jọ́ bí èmi. Ìbànújẹ́ oníkan àìláìláì àṣà ọlọ́run ọba. Ràṣídọ́tù, ojú ọ̀rán sí báwọn alálùfáà ṣe máa wí. Àwọn ìlú làwọn wù, wàrà sáà tó lè àwọn òbí ayé. Àròlé mọ́ ọmọ sáde wọ́n jẹ́. Wọ́n ní àwọn oṣù mi láì mí náà ṣe ìtọ́ni ìrọ̀jú mi. Ìsinmi láì àmọ́ ní ìrọ̀jú mi. Gbàgbọ́dọ̀ ọ̀rọ̀ bùkà látàkùn láì yàwó. Wọ́n bí wọ́n ìjà ìdìrí sáánù. Ìjàkálẹ̀ kìbára. Àdúmọ̀, àòkèlà ọmọ, ọ̀làdàkùnrin lọ́mọ. Òfin wọn látàná rí mọ́ ọ̀la kẹrí. Gbogbo bí màá fi mọ ọlọ́run jẹ́ àjèrè ọmọ wa. Torí ọmọ mo ṣe ṣe wàhálà. Torí ọmọ mo ṣe ṣe wàhálà. Torí ọmọ mo fi ṣe wàhálà. Ọlọ́mọ fà mí. Màmá mi alájà kúndìrá àtúntò ní wá ṣe fún púpọ̀ ọdún láyé. Ọdún yìí ò ní ká ṣe mọ àmì àjẹ alájà kúndìrá tù. Alájà kúndìrá tù bàbá ẹ̀ délédélé. Wọ́n ní kó máa rí ikọ̀ ìdílé olóyún ọba àjàmọ̀ ìná. Ọdún yìí ò ní ká ṣe mọ màmá. Ọdún yìí ò ní ká ṣe mọ àmì. Ìyẹ̀wò ọ̀gá ọlọ́pàá àmájọ yọ lálọ́mí ọmọ abísúndó kọ́ ìjàkátà tuntun lóró tọ́pa o. Ọmọ ìjàkátà ń jà lọ́pàá nílé ọlálọ́mí ọmọ abísúndó kọ́. Alájà kúndìrá tù tó múdó ọlọ́jọ́ bí èmi. Ọlálọ́mí ọmọ abísúndó kọ́ ìjàkátà tuntun lóró tọ́pa o. Ìjàkátà máa jà lọ́pàá nílé ọlálọ́mí o. Ọmọ ọlọ́pàá mọ́ láre kó lè dẹ́fà. Ẹ̀fọ́ ìgbọ́dọ̀ tó kọ́ nílẹ̀ tọ́pa o. Ajá kúndìrá tù rẹ́ẹ̀rí ẹ̀ orí ọgbọ́dọ̀ o. Kúndìrá tù máa mọ àdúrà sílẹ̀. Kò sí tó tóbi tó dájú àlọ́.
Ọ̀dà ọlọ́lọ́ ọba wọ́n pẹ̀lú
Wọ́n lọ́kọ ẹ̀ ló fà á, ọkọ lè fún lówó, ó lè má fún lówó o, ó lè raṣọ fún, ó lè má raṣọ fún, ìyá lè má dìjà, àwọn akọkùnrin bá lè tàtẹ̀ kọ́lẹ̀, ìyá lè bá kóbìnrin máa yọjú síta.
She never
kékeré o. Ó ti ṣe é ṣe. Ọlọ́nà ò ní bàjẹ́ o. Aláṣà àlọ́wà yìí o. Adáka àlọ́wà yìí ní Georgia. Wẹ́sboro. Olórí ẹgbẹ́ Akin yóò ṣe. Olórí ẹgbẹ́ Akin yóò fọmọ yọ. Ọlọ́mọ jẹ́ òkú ṣe. Ìyàbọ̀ ní kékeré kéré o. Olórí ẹgbẹ́ Akin yóò fọmọ yọ. Ẹ jọ̀wọ́ Jésù ló dáyé jù. Àwọn tí Jésù bá jayé, wọ́n jayé o. Wọ́n jayé, wọ́n ti mọ ìdílé. Àwọn ká jayé, wọ́n jayé jù.
Àṣàbí mi, àṣìkọ́tì. Àbúrò mi láti wo àṣìkọ́tì wo. Ọláìtọ́ mi àmì náà tù. Ó ní bó ṣe ń sọ ni kó máa ṣe o, bó ṣe ń ṣe ni kó máa ṣe. Ayọ̀ láti mọ èdè ní mi àmì náà. Bó ṣe ń ṣe, láàní o máa ṣe, ọmọ yìí wá padà o. Màmá mẹ́tọ́ làwọn mi ò màmá yìí kan sọ lára. Òyìnbó tó ta àbò. Òyìnbó tó ta àbò yóò ṣe. Ayáwó ló fẹ́ padà nílé olùyọ̀lé. Ẹ̀wọ́ màmá ọmọ Kọ́yé Sọ́lá, màmá Ọlọ́ládé, màmá Ọlásùbòmí. Màmá Ọlásùbòmí yóò kárí ajá mi náà. Aminatu. Amina bèbí mi o, màmá ọmọ tó kọ́ láti. Ọláìtọ́ bèbí, àríkà bèbí mi. Ayé alájí wọ̀n yìí kíni o, bàbá délé-délé. Olúyọ̀lé lẹ́wọ̀ lẹ́mọ̀, adúwé lẹ́wọ̀n lé wa. Aminatu, ayé wọn lọ fi padà nílé Olúyọ̀lé o. Nílé mọ́dà ẹ̀ o. Nílé mọ́dà ẹ̀ lókè padà. Nílé Olúyọ̀lé àwọn lọ máa gbọ́ sásá mọ́mọ́ sá. Àwa lọ máa gbọ́ yẹyẹ mọ́mọ́ yá. Ìbàdàn kí bá ní sọ̀rọ̀ kó mú ni lọ sókun ìdákóró lóró tó kí Ìbàdàn o. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ jẹ̀bí yó ọmọ àbíkára ọkùnrin mú. Alápásápásápásápásá òdèlé Olúbàdàn. Wọ́n ní Ìbàdàn fararọ. Àmínà àbẹ́bí yóò pamọ́ yọ orí rẹ̀ òní láyé. Aminatu. Bàbá kò gbé sílẹ̀, bàbá nílé lórí. Dábì kò wá sàn lé Àmínà bèbí. Ẹgbẹ́ rẹ̀ ṣe dàtú mi. Ayé alájí mú ìdí ní ìbí ọmọ nílé wa. Ìdá méjì Ìbàdàn tí wọ́n pè lẹ́ẹ̀ẹ́nì nǹkan ṣoṣo. Ọba nílé wa mi ìdá òwúrọ̀. Ìmọ̀lẹ́ aládé ọ̀mí àjàdí mo kò gbà òwú kò yẹ olówó. Kọ́lá bá ní mo sá àbá iwájú tó dojú kọ̀kọ́ máa ń dá lọ́dún. Ọlá ní ọ̀mí àjàdí o. Ọlá ní ọ̀mí àjàdí mi dá o. Ìmọ̀lẹ́ ọmọ nílé wa dá òwúdà. Òyìnbó ní pàtì o. Bàbá alájí mọ ìdí ní Babọ́láìdé. Babọ́láìdé l'Amẹ́ríkà, màmá ẹ̀ dé ìdílé. Orí ẹ̀ ò ní kú láéláé. Aminatu. Alájà àkọ́kọ́ kú màmí o. Alájà kú. Ó ti di wá wọn, ó ti di wá wọn. Àló ti di ṣe wọn. Ó ti di wá wọn, ó ti di ṣe wọn. Ó ti di wá wọn, ó ti di ṣe wọn. Wọ́n ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọ́n ṣe gbára lé wọn, ọ̀dà. Olórí ẹbí mi àbí. Bàbá Olúwa Máyọ̀wá. Bàbá àgbáyé sọ̀tún yóò ṣe. Òyìnbó tó ta mọ́tò. Adùnbárí mọ́tò sí o. Alówó wọn fi ṣe kíra kárí. Aláṣẹ
o, bàbá ẹ̀ délédélé o. Ìmọ̀lẹ̀ láti àkìmí ẹ̀gbọ́n ṣídá o. Àdùnmárí máa tó sí. Ọkọ̀ lábí sí bèbí mi, ọkọ̀ lábí sí bèbí bàbá mi fẹ́. Bàbá mo rẹ̀ ẹ̀dẹ̀kẹ́. Ayọ̀délé yóò kárí mo fà fún ẹ. Ayọ̀délé àwọn àkókò mi àkúmà àwọn tóní bàbá kó bá fún ẹ dọ́gba oṣù. Àbúrò dáadé lọ Amẹ́ríkà o. Wọ́n jíjọ́ lága èjìlé olólùwọ̀n máa tiẹ̀ kó ṣe tó náwó. Bàbá àkókò júnior olórí ẹbí. Bàbá àkókò júnior ayé ṣe. Ọba mọ̀gbà sá lọ́wọ́ ẹ̀ láìláì aṣọ ọlọ́. Kòtòrè kékeré o. Amara yẹlẹ o. Bàbá Jomale Ayọ̀mídé. Wọ́n gbẹ́ kóòtù sílẹ̀, atẹ́nilé lórí. Láni kan wá sùn lé. Ìrànàpá, ìpẹ́pẹ́ yẹ bá jòkúta. Omi ni ó fi sùn. Ìbọ̀rí ajá ó gbọ́dọ̀ bẹ́kùn ní gbùrọ̀. Olúwa dáre àfíìsì. Bàbá Olúwa dáre o, bàbá àfíìsì. Bàbá ìdáná ní lọ́dọ̀ tiwa. Bàbá mi tóní o. Tóní bàbá. Òyìnbó tó ta mọ́tò bàbá yín délédélé. Olúwa láàánú. Olúwa láàánú. Èèyàn tóní bàbá. Èèyàn tóní di padà bàbá yín délé o. Tóní lẹ́rìí ẹ̀ orí òkú ọ̀dọ́ ọkọ. Tóní bàbá, ọ̀nà sáwọ́ mi àgbẹ̀kẹ́ wúlò rẹ̀ kọ́ ìdílé. Ìbánújẹ́ ọdẹ kan láéláé. Àti àkókò. Ọ̀rọ̀ bàbá mo tún ráyọ̀. Bàbá mo tún ráyọ̀ àmìrà o. Bàbá àmìrà o kárí mo kà fẹ́ dé. Ibi ẹ bá jayé ní ẹ bá kẹ́kọ̀ọ́ mi ọ̀fìn kẹ́kọ̀ọ́ alájà ìdílé. Ayé lẹ́rú jẹ́ gbàdọ̀ lámẹ́. Bàbá Olúwa ti mí lẹ́yìn Paris ṣoṣo. Bàbá Olúwa ti mí lẹ́yìn tó jẹ́ Paris. Kọ́mọ náà mọ̀ yàn kó kọ̀lá náà mọ̀ bàjẹ́ o ẹ̀kọ́ fi ṣọ́ mi. Bàbá mo tún ráyọ̀ mi àbẹ̀bí. Bàbá mo tún ráyọ̀ mi àbẹ̀bí àwọn Oyèdélé. Aláṣẹ Oyèdélé motors. Cashmoney ó parí àwọn Oyèdélé. Oyèdélé ní ìfọdà bàbá. Wọ́n lè jẹ́ olówó ẹni àbíká bí ironí. Ọ̀sọ̀kọ̀jà ló máa kọ́lé waraworo. Ó ní mo lọ lóde kò kára lé. Àwọn tó ní bàbá. Alágogo lékúlékú. Abẹ́yìn aró pélémọ́. Oyèdélé lọ lóde kò kára lé. Oyèdélé o, yé. Oyèdélé o, yé. Tóní, bàbá, ẹni tí ò ṣe bí aláàrú lóyìnbó, kò lè ṣe bí ọdẹ gbọ́rọ̀ lọ́jọ́ ọba. Àkókò owó, àkíńlé o, àkókò ọmọ, àkíńlé o, àkókò pàtàkì,
aláàjì mi èsìlè. Ọlọ́dẹ aláàjì mi ọmọ rírẹ wá. Ọmọ ilé wa aláàjì yọ láìpẹ́. Ẹ bá mi kọrin òkè Ìbàdàn fún. Ẹ farabalẹ̀
fẹ́.